Ebi wa gbo gun ti awon ti gbo gun ti ija fun awon ti ba mi ja di asa ati apatamu ki o si dije fun iranlowo ni fa oko yo pelu ki o si je na awon ti se inu bi ni si mi wi fun oko ni pe emi ni igala re ki won ki o damu ki a si ti awon ti wa okan mi loju ki a si mu won pada ki a si ja mu awon ti gbero ipalara ni ki won ki o dabi iyanko ninu afefe ki angeli oluwa ma le won ni orukọ Jesu.